Yàbí lọ́dún o, Ìkòyí ẹ̀sọ́ máa gbọ̀n ọyún. Yàbí lọ́dún o máa di ilẹ̀ ìdògún. Àròyìn gbéra ńlẹ̀ tàgì yóò ti tó lọ. Yàbí lọ́dún, ọkọ mi wọlé o. Yàbí lọ́dún kò yá ọmọ di ilẹ̀ ìdògún. Ọmọ aláṣẹ pògùtù nílẹ̀ ìdògún. Onítọ̀gùn bàdé kó mọ̀ bá ń lákọ̀lákọ̀. Ìkòyí ọmọ pọ̀ fún yọ̀dá gbọ́ fà sílẹ̀. Yàbí lọ́dún o, a máa lùlù ogún yọ ṣẹṣẹṣẹ. Hellemekao, hajamaka. Moto kasi belone maga. Hajela tata to ndaro. Alko ata to ndosu. Nekele keni ka futi rile. Hadia mula deni. La yewu. La bere gide. Ane ta jama bibi no futi la nibe. Adi basta ata to ndaro. Alko ata to ndosu. Nekele keni ka futi rile. Yàbí lọ́dún o, Ìkòyí máa pọ̀ fún yọ̀dá gbọ́ fà sílẹ̀. Ìkòyí wọn ní sákùn wájú lọmọ bàbá yìí fi gbọ́ta. Èmi tí mo tó jọ ọdún dọ̀gùn nù. Nígbà ọdún dẹ̀ máa ń gbúdọ̀ sáré gbé mi gẹ́gẹ́ dọ̀gùn. Ọ̀gá kí ni ọdún kọ́mẹ́jọ? Ànàmú tọ̀gà. Lọ́ọ̀bẹ̀ o. Ẹyin ìlú arúgbẹ́wẹ́. Mo sọ fún yín, mo ní kí lábílábí yín sọ́bi ní ọmọ bàlá lọ. Kí náà ìnà yín sọ ìnà? Ọmọ bàlẹ́ ni ọba ẹ̀ ti wá nínú ọba lónìí. Ọba sí gbogbo mi. Mo jẹ ìlú rírun. Ikú balẹ̀ ikú jọjọ àkàlà balẹ̀ wá sí májèdùn. Ebi tẹ́tẹ̀ ẹni ò tètè nínú balẹ̀ ló mú fún akọni jẹ. Ọmọ ogun lọ́sàn ọmọ olè lóru. Olè tí kì í kólé. Olè tí kì í kásọ. Olè tí gbayẹ níní. Ogbó kò sì tún gbọdọ̀. Ẹbí lọ́dọ̀ ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀. Ìkòyí ọmọ di ilẹ̀ kogun ó tó dé. Ọmọ olóò, ọmọ ogun yọ, ọmọ ogun yọ, ọmọ gbẹ̀yìn, ọmọ gbẹ̀yìn, ọmọ gbẹ̀yìn gbẹ̀yìn. Tíbi mẹ́sì lẹ́yìn ọrùn gbágbá. Kò pẹ́ kẹ́sì oní Ìkòyí mọ́mọ́ orúkú. Ẹ̀sìn oní Ìkòyí Yàbí lọ́dún, Olúwa mi ọkọ mi. Ìkòyí ọmọ rólù ogun yọ ṣẹṣẹ. Ìkòyí ọmọ nílùú ogun mọ́ idú. Ọmọ aránṣẹ́ pogun, sùtílẹ̀ ìdógún. Adọ́jọ́ nìkòyí lé gbọ́n. Lákòtàbí hàn ló kó wọn lọ sójú ogun. Ogun pa wọ́n, wọ́n ẹ̀kọ́ àdọ́ta. Ẹ̀rín sunlé, ẹ̀rín sunlé. Èjì tó kúra àrímọ́ lé ikú fẹ́ yẹ mú jẹ́ kiri. Wọ́n pé ikú balẹ̀, ó dorí, ó dorí, ó dorí, ó dorí. Àkàlà balẹ̀, a sì máa jẹ̀dọ̀ wìrìwìrì. Tẹ̀tẹ̀rẹ̀, ó dé, kò lè mú fún akọni jẹnu. Ọmọ yẹn bí lọ́dún, ikọ̀ yìí yẹn, ẹ̀ka ọmọ ẹgbẹ́ ìlú lójú yẹn.